lè tí a ti sàlẹ̀ lọ́wọ́ yẹn wà bí ẹ ṣe wà yìí láì sí wèrè ẹni tí wọ́n bá wá bá á mọ̀ wípé ohun tí wọ́n ṣe ń kọ́ ó kà wọ́n lára ohun tó ṣẹlẹ̀ ó kà wọ́n lára so kábíyèsí mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ yìí even gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ dàbẹ́ pé kò sí ìṣẹ̀lẹ̀ rí lọ́kà torí ogun kì í kọ́ ọ̀kà ṣùgbọ́n tí ò ṣẹlẹ̀ ní orí ẹnìkan náà ló ti máa ń ṣẹlẹ̀ tó bá dẹ̀ wá ṣẹlẹ̀ àwọn kan dẹ̀ wá tó fi kọ́gbọ́n so bàbá wa ó ti rí ìrìn àjò yín ó rí ohun tí ẹ kó sọ́wọ́ náà wọn kó dé ń kó sọ́wọ́ ń wọ ìlú wọn dédé ń kó sọ́wọ́ ìṣeré ó rí aṣọ tẹ̀dẹ̀ rómọ́ àyà wọn dédé ń ṣe bẹ́ẹ̀ ó dẹ̀ rí pé gbogbo ilẹ̀ sí orí sí wọn dédé ń ṣe bẹ́ẹ̀ ìdí yẹn kọ́ ó ní kí n bẹ̀ yín o wọ́n ń sunkún bí o wọ́n kì í sunkún bí kábíyèsí ọba aláyélúwà ó fẹ́ bá yín sọ̀rọ̀. ó ti dójú ẹsẹ̀ yín èmi ti sọ fún yín pa máa débẹ̀ ṣé o mọ̀ wípé àwọn nọ́dánà náà wọ́n ti kóra wọn jọ báyìí wọ́n ní nínú kí Tinubu kó fún wa ní restructuring àbí kí wọ́n ṣe kí ni kán pín Nàìjíríà nǹkan tí wọ́n sọ nìyẹn wá gbọ́ nǹkan tí wọ́n wí wọ́n ní who is then afraid of restructuring ? Who is scared of devolution of power ? Certainly not the North anymore. It used to be, but it is no more. Old things have passed away. Brand new things are springing up. Our time changes and flies away. Àwọn wo ni wọ́n sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí? Bẹ́ẹ̀ ni o, former vice president of Nigeria, Atiku Abubakar, bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ̀, ó wà lára àwọn tí wọ́n ń sọ. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni former Sokoto State Governor Aminu Tambuwa ó wà lára wọn o, Ango Abdullahi ó wà lára wọn, wọ́n pọ̀ bàjẹ́. Àfẹ̀mọ̀kẹ́ Rufai gan máa wà ń bẹ̀, kò síbi tẹ́ ti lè rí bàbá yẹn. Lọ́rọ̀ kan ṣá àwọn nọ́dánà wọ́n ní ìgbà kan rí làwọn bẹ̀rù fún restructuring, ní ìgbà kan rí làwọn sọ wípé one Nigeria is not negotiable, ó ti wà negotiable bàjẹ́bàjẹ́. Nísìnyí gan àwọn ará north wá sọ wípé nínú kí wọ́n ṣe restructuring àbíkẹ́ kí wọ́n tú Nàìjíríà ká kọ́ tu kí everybody fọ́dà gbé nǹkan tó wà nílẹ̀ sí nìyẹn. Ẹ̀yin Yorùbá tẹ́ni lẹ́bí kankan ṣe kíní kan tí mọ̀ nǹkankan ibi tí ọ̀rọ̀ dé dúró nìyẹn. Ṣé o ti gbọ́ ìjọ nation wọ́n láwọn ń lọ, àwọn nọ́dánà náà báyìí wọ́n láwọn ti ṣetán láti dá dúró àbí restructuring ẹni wọn. Bẹ́ẹ̀ ni àwọn Biafra wọn sinmi agbájá, àwa Yorùbá nation gan à ń sọ wípé ẹjẹ́ a máa lọ ní ìgbà tí gbogbo region tó ti rẹ́dì tí pé kóníkálùkù máa bá tiẹ̀ lọ. Ǹjẹ́ ọ̀rọ̀ tó wà lẹ̀ ṣó padà yìí ṣó le? Ọlọ́run ó ti sọ́ dẹ̀rọ̀ fún bàbá Tinubu. Ibẹ̀ ni kọ́kọ́ wọ́n ti fi kú oró pa Mr. Sunday Ayeni o ní ìlú Ọ̀kà Àkókó ní Ondo State ni wọ́n fi kú òjijì pa sórí oko. Tí ẹ bá rí bí wọ́n ṣe pa Sunday Ayeni, àwọn Fúlàní herdsmen tí wọ́n jọ ń gbé ní Ọ̀kà Àkókó bẹ́ẹ̀ òun náà kó màálù lọ sórí oko ẹ̀, orí oko ẹ̀ ni wọ́n pa sí o. Wọ́n ṣapa ní àdá ni wọ́n fi ṣá, wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ kódà wọ́n ṣá títí tí wọ́n kó ìfun ẹ̀ wọ́n kó jáde. Tẹ́ bá wá rí àwọn ọmọ APC tó bá wá sọ fún insecurity security ti tight ń sìn, kò sí wàhálà my dear, má lọ believe wọn o. Security kọ́kọ́ ò tight ẹni bà ló mọ́ o, wọn ò jẹ́ káwọn èèyàn pariwo síta mọ́ ni o. Ṣọ́ ẹ̀mí àwọn èèyàn lè lọ sórí oko kó o lè gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn àlàyé. Ó yá tẹ̀lé mi ká lọ. Wait, so did you know that 95% of the Fulanis that you are seeing in your village, we always used to pay your traditional rulers before we landed into your village? But some of you guys don't know anything about it. But seriously, any Fulanis that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I see it what they used to pay your traditional rulers. So we used to pay them money before they will allow us to stay like 1 to 3 months in their places. But if like you just pass, they will not collect them. But if we come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about. I see so many people are saying we are going around with in the bushes that we did not own, which I say we used to pay for it. Ask your traditional rulers.
I swear, we used to pay them. If we will spend like 1 to 2 to 3 months, we'll go and find them. We'll give them money, they'll collect. Before we will stay. So stop saying we are going around with our cows in your bushes and we're not giving you guys anything, which it is wrong. We are paying, I swear. Zam. Dr. Anwar was Atiku's mouthpiece. They not stand to gain more if there is devolution of power. The new North has nothing to fear about restructuring because we have the land, the people, and the resources. Ṣé mọ̀ wípé wọ́n náà discover oríṣiríṣi mineral resources tó ní agbára burúkú very expensive one. Wọ́n discover àwọn ní North nsìn. Ní ìgbà tí wọ́n ní any mineral resources lọ títí, ìgbà yẹn ni wọ́n sọ wípé wọ́n Nigeria is not negotiable. Ẹ̀yin Yorùbá kò ṣe bí tiyín náà sọ. Àbòsílẹ̀ máa ń tì bọ́ gbogbo nǹkan. Ṣé rí àwọn northern tẹ́lọ́njọ́yìn wọ́n Nigeria is not negotiable. Àwọn gan ti sọ wípé àwọn ti ready àti negotiate báyìí. Ọ̀ọ́bì yín ọ̀tẹ̀ àtàbòsí tẹ̀yìn rí. Ó tán yín. Wọ́n ní North ìgbà yẹn ni kò ń ṣe North ìsìn. Tambuwa picked it from there. Ṣé ti rí wọn? Àwa ìyẹn ló ń sọ̀rọ̀ o. Ìyẹn ni mouth spoken mouthpiece Àtíkù. Ṣé ti rí gbogbo wọn? Wọ́n ti ń pè fún ìdádúró náà tí àwọn Àtíkù kọ́kọ́ sí gbogbo wọn. Okay. Tambuwa pick it from there. The idea that the North is against restructuring because it benefits most from the current state of things is circumscribed and patently false. Really? Okay, he insisted. The fact that some people continue to parrot such lies only helps to give credence to the flawed argument. Let us be clear. They not want restructuring as much as anyone. Baba Tinubu, bó bá jẹ́ restructuring náà ní ẹgbẹ́ jùlẹ̀. Ẹ ti ẹ̀ ṣe nǹkan. Abdullahi cap it up brilliantly. Let us go our separate ways. Hell. Tambuwa ní restructuring àwọn ò bẹ̀rù ó ti yá nsìn ó lè pay wọn ayé ìgbà tí ò sí kankan ní North lẹ́ ń wò wípé gbogbo owó tó bá generate kò sí nǹkan tí tó bá ṣe restructuring kò ní pay àwọn mineral resources ti ṣòfò dànù ní North nísìn àwọn gan ti ṣe kíni wọ́n ti fẹ́ dá dúró. Abdullahi òun ló wá da gbogbo ẹ̀ lójúrú báyìí ó ní let us go our separate ways. Ìyẹn nǹkan tí yẹn sọ nìyẹn kí wọ́n pín Nàìjíríà kó ní kálukú dá wà. If on the other hand we give credit to the British and our founding fathers and they deserve credit and we cannot contain restructuring based on what existed in 1914, we should go back to 1960 when the country operated region. Ṣẹ́tìrí àwọn náà tún sọ sí wọ́n ní pé ká ṣe regional government ipe after tí baba ńlá baba yín àwọn Britiko tọ́kọ̀ wà lẹ́rú yo tí wọ́n fún ní credit ní ìgbà tí wọ́n ti tọ́kọ̀ gbogbo wa forcefully papọ̀ ní 1940 amalgamation òun ní nǹkan tí Abdullahi Sombi lẹ́yìn ìyẹn nísìnyí ẹ jẹ́ kó padà Nàìjíríà ò padà wọ́ọ̀kì after 30 gbòmìnira ìnira lẹ́gbẹ̀ẹ́ ìgbòmìnira ẹ̀ mójútó ẹ̀ yo wọ́n ní kó ní kálukú padà sí regional system nǹkan tí Abdullahi Sombi nìyẹn. The North is not afraid of getting our North back. Ṣé ń gbọ́? Who is then afraid of restructuring? Question mark. Who is scared of devolution of powers? Question mark. Èmi náà wá bí ẹ̀yin Yorùbá. Who is afraid of restructuring nínú yín? Èwo nínú yín ló ń bẹ̀rù restructuring regional government? Question mark. Èwo nínú yín ló ń bẹ̀rù Yorùbá nation movement? Ká Daduro? Question mark. Just the same way bó ṣe ń bí ira wọn bí pé who is then afraid of restructuring? Question mark. Who is scared of devolution of power? Question mark. Certainly not the North anymore. Ó tán bí ó tán gẹ́gẹ́ Ọlọ́run má jẹ́ kán fà wá Yorùbá land àwa Yorùbá kọ́ má jẹ́ pàwa náà máa fẹ́ palẹ̀ ogun ilẹ̀ Yorùbá ẹ̀ mọ́ nígbà táwọn Biafra báyìí wọ́n ti ṣe tán àwọn ìjọ nation àwọn nìyẹn àwọn nọ́dánà náà wọ́n ti ṣe tán àwa Yorùbá nìkan ló kù ẹjọ́ ṣáwa nìkan ni wọ́n Nàìjíríà ní àbòsí pọ̀ ẹ bá mi béèrè lọ́wọ́ wa èrè wo làwa ti jẹ ní ọmọ Yorùbá ti jẹ nínú wọn Nàìjíríà alábòsí ni yín àbòsí ni kò sí wàhálà ẹ̀yin nìkan ló máa kù àní ẹ̀rú kò tiẹ̀ ń bà mí kó má wá di létà àti Igbo àti Ìjọ àti North kó má wá lọ unite against àwa Yorùbá là dé ready ó dà kò sí wàhálà ṣé ń gbọ́ ó ní certainly not the North anymore it used to be ní ìgbà kan lẹ̀rù ń bà wọ́n
but it is no more. All things have passed away. Brand new things are springing up. Our time changes and flies away. Hey, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lè halẹ̀ mọ́. Mo sọ náà, mo lárí fín ti pọ̀ gan. Sí finish wá yìí ti wá pọ̀ jù. Èmi náà rí pọ́n ti sí finish wá jù. 7 years later, Abdullahi is not deterred, and he won't be. He continued the struggle of restructuring unabated, even taking it to a higher level. On August 3rd, 2024, he revisited the issue without fear. It was to our delight. He was genuinely building on his pact with Atiku and Tambua. He gave us his honest updates. But this time, he moved past restructuring. He is far gone. The British enacted a decree in 1914, and that law was very specific. Ibi tí mo wá fẹ́ kí ẹ̀yin Yorùbá ẹ bá mi list sí àárín dáadáa. Ohun tí àwọn Northerners sọ, ṣé mo wí pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ̀yin like láti máa ṣẹrú lábẹ́ àwọn Northerners. Àwọn Northerners náà ti wá pariwo síta ńsìn yìí o. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn àgbààgbà náà tí ẹ̀yin àgbààgbà Yorùbá wé àdá o, ibo lẹ wà, àbòsí nìyí. Àbòsí olè rẹ̀ ti lè ṣọ̀tẹ̀ jù. Tó bá tún dọ̀lẹ́ tún lè lọ gbéṣẹ́ fún Punch yín o àti any media house yín. Ẹ̀yin ọmọ kankan pa Yorùbá nation. Bó bá jẹ́ Yorùbá nation o, bó bá máa ṣẹlẹ̀, bí yá kò ní ṣẹlẹ̀. Ẹnu ẹ̀ ní gbogbo wa jọ wà. Ṣẹlẹ̀ ní gbọ́ ni, àwa gan ò ní gbà. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé agídí ọmọ ọmọ ọlọ́ta kò tó ti yẹ ẹ̀. Ó dà. Ẹ mọ̀ wípé láìsí ọmọ ọlọ́ta, ìyá kìíní ata àbí bá nìyẹn sọ kò lè gúnra ẹ̀. Ẹ mọ̀ wípé àwa gọgọ lọkọ yín. Bí ọmọ bá tí àgbàlagbà tí àwọn ìyá àti bàbá bá dàgbà dé àwọn starting stage kan, àwọn ọmọ wọn lọ́kọ wọn tó máa sọ fún wọn nǹkan tó yẹ ká ṣe lélẹ̀, nǹkan tó yẹ ká ṣe lélẹ̀, nǹkan tẹ́ kì í fẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ kì í fẹ́ ká correct mistake yín. Àwa ti wá sílùú òyìnbó àti rí kò sí nǹkan tó bàdí ń bẹ̀. Òwe tẹ́ ń pa yẹn ọmọdé gbọ́n àgbàgbọ́n la fi ń dálẹ̀ ẹ̀fẹ̀. Òun la fẹ́ bẹ̀rẹ̀ sí ní múlò nísìnyí ànífàyè ilẹ̀ Yorùbá sílẹ̀ fẹ̀yìn àgbààgbà mọ́. Ohun tó pè yín lè ṣe irọ́ lẹ̀ ń pa. Irọ́ lẹ̀ ń pa tí àwọn àgbààgbà Biafra bá dúró ti Kánú lẹ́yìn. Tí àwọn àgbààgbà náà ti tán dúró tán lórí ara wọn, tán dúró lórí ẹsẹ̀ wọn, tán fà àwọn ọmọ wọn ṣeré. Èwo wá ní tẹ̀yìn àgbààgbà kí lè èrè tá jẹ lára yín, ọbọ̀ ìjèrè lẹ́yìn ọkọ̀. Ẹ ti gbàgbé wípé ẹ̀yin lẹ lọ́tẹ̀ ìbọ̀tẹ̀ ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Bẹ́ẹ̀ ni tàgbàlagbà yín gan owó náà Akèrègbè. Bẹ́ẹ̀ ni ẹ wá gbọ́ nǹkan táwọn Northerners sọ bí. The British enacted a decree in 1914, and that law was very specific. It stated the contraption called Nigeria will expire after 100 years, says by Northerners. Àwọn Northerners náà sọ sìn. Àwọn náà sọ wípé contraption o tí ó mú Nigeria pápá sí wọn o lasted only for 100 years. Tó bá ti kọjá 100 years kò ní effect mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Is strong conviction we have not been able to build a country according to this edict. The British say if we fail after 100 years we should go our separate ways. Òdodo ọ̀rọ̀. Òdodo ọ̀rọ̀. Hey! Àwọn Northerners, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin Professor Àǹtí Òro, Professor Eku, Professor Iye, Professor Tínrín tẹ́lẹ̀ sòtítọ́ ọ̀rọ̀, ẹ̀yin ọba aládé onírọ́ alábòsí. Ṣé ti rí? Àwọn abẹ́ Northerners tẹ́ ẹ̀ sá sí, lẹ́yìn ìṣiṣẹ́ ìṣẹ́ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, wọ́n ti táṣìírí yín síta, wọ́n ló wà negotiable bàjẹ́. As a matter of fact, àwọn Northerners náà sọ fún wa bíi pé ohun tí wọ́n kọ sí contraction wa ní ìgbà tí àwọn British kó tó forcefully kó wa papọ̀ as one Nigeria ni wípé after 100 years tí a bá lè gbé papọ̀ gẹ́gẹ́ bí ẹyọ kan, tí a ò lè build Nigeria as a country, dẹ́ kí oníkálukú kó go their separate way. Wàláì 100 years ti pé ó ti overlaps.
àwa ń pè fún kẹjẹ́ kó ní kálukú máa lọ láì níjànú tó ti wà nínú ìpilẹ̀ṣẹ̀ àkọsílẹ̀ wọn Nàìjíríà tí gbogbo yín sunkún lé lórí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá torí ẹ̀yin jẹ ń bẹ̀ torí ẹ̀yin ń rí jẹ ìyàwó yín ń rí jẹ àwọn ọmọ yín ń rí jẹ ẹ̀yin nìkan lẹ̀ ń ṣe bí Ọlọ́run nítorí ẹ wá sọ wípé kò wà negotiable àwọn northern tẹ̀sán sábẹ́ wọn sìn wọ́n ti táṣìírí yín síta o wọ́n ló wà negotiable as a matter of fact wọ́n ti ṣetán láti dá dúró ipe after 100 years ó ti wà lábẹ́ òfin amalgamation 1914 amalgamation wípé after 100 years tí ìmọ̀wọ̀ ò bá kò tí ìmọ̀wọ̀ àwùjọ tí a lè stand as one shall stand as one wọ́n ní anybody can go their separate way ṣé oníkálukú ti go their separate way báyìí ṣé northerner love southerner ṣé southerner love northerner no now Igbo like Yorùbá Yorùbá rèé àjọgbá Yorùbá gan mélòó ló like ara wọn ìyẹn kọ́ tiẹ̀ ní issue Hausa Fúlàní kan wọn ò gbá tara wọn káti ẹ̀ wá kó wọn papọ̀ Hausa Fúlàní ò gbá ti Yorùbá wọn ò gbá ti Igbo Igbo ò gbá ti Yorùbá kò gbá ta Hausa Fúlàní Yorùbá ò gbá ta Hausa Fúlàní irọ́ náà pa gbogbo wọn tó ń ṣe tọ̀tọ̀tọ̀tọ̀ lábẹ́ wọn irọ́ ni olè ni wọ́n ẹ má bìlífù wọn torí wọ́n sásábẹ́ wọn láti hùwà òfò àtàdánù olè láti kówó jẹ wọ́n jà gbogbo àwọn leaders and elders wa má gbára lé ẹnì kankan wọn má trust má fight for anybody fight for yourself fight jà fún orí ẹ. They are there because of their own selfish interest. Until tí oníkálùkù bá péyà tí Yorùbá dá dúró tó oníkálùkù tribe dá dúró ìgbà yẹn la máa ní ojútùú sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí torí tá a bá wá dá dúró tán ó kù ibi tó fẹ́ lọ fẹ́ kówó monthly revenue sí kó tó yẹ kó fi ṣe tó ò fi ṣe torí ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé tá a bá dá dúró ṣé kò ṣe the same set of people bẹ́ẹ̀ ni the same set of people but ìlú ayé orin á ṣẹ́ǹjì àwọn náà mọ̀ nítorí ẹ̀ náà ṣe fẹ́ ṣùgbọ́n àwọn tá ẹ lọ pàdé àpòpọ̀ tẹ sásá bẹ́ẹ̀ wọn tẹ sọ wípé torí tiwọn ẹ lè ṣe kinní kan àwọn gan ti ń pè fún kóníkálùkù dá dúró sìn kí lẹ tún dúró fún àbòsí ò lérè mo ní ẹ̀yin àgbàgbà bá mi ẹ̀yin tèmi ẹ bá ń bá bẹ kọ́ síbi comment section kí lè ẹ̀yin àgbàgbà tún dúró fún àwọn nọ́dánà náwọn náà fẹ́ dá dúró wọ́n ní after 100 years of forceful amalgamation tí ò bá ti work ó ti wà nínú law yẹn wípé kan separate Nigeria without wàhálà kí lẹ tún dúró fún tá a bá tún gbọ́ lẹ́nu yín wọ́n Nigeria is not negotiable a máa lẹ̀yìn lóko pani tẹ́lẹ̀ ní gbọ́ràn àwagò ní gbọ́ ṣe ti gbọ́n bí màá tún sáré túkà. The British enacted a decree in 1914 and that law was very specific. It stated the contraption called Nigeria will expire after 100 years. Ó ti expire kò sí nǹkan tó ń jẹ́ one Nigeria mọ́. Baba Tinubu, do the needful. It's strong conviction we have not been able to build a country according to this edict. The British say if we fail after 100 years, we should go our separate ways. Yeah, mo ti dákú. Ẹ wá jí mi. Ẹ jí mi o. Ẹ jí mi. Mo ti dákú o. Àwọn nọ́dánà ni wọ́n ti tiná bọlé, wọ́n ti kán gbogbo àga tébù. Èwo ló ti gbọ́ nínú ẹ̀. Àìmọye ọdún ló ti ń gbọ́. Ìgbà tí àwọn nọ́dánà tó wá sọ síta nísìn bóyá wà dé bìlífù ṣe mọ̀ wípé àwọn lọ́lọ́run yín gbogbo nǹkan tí sáúdánà bá sọ kò nítumọ̀ ṣùgbọ́n tí àwọn nọ́dánà bá ti sọ kinní yẹn wàláì ọ̀rọ̀ takorapa bá ti sọ àtòdì ọ̀run ló ti wá ni ẹ ṣáà ti bìlífù àwọn ní bàbá yín àwọn náà sọ̀rọ̀ nsìn ẹ̀yin àgbààgbà ní o ẹ ti gbọ́ nǹkan tán wí wọ́n ní the British says if we fail after 100 years we should go our separate ways. Hello ẹni ọmọ yín ni kó débẹ̀ ó ti wà ńbẹ̀ ẹni ọmọ yín ó ti wà ńbẹ̀ Tinubu ẹ̀yin ló wà ńbẹ̀ sí kí ni next time ẹni ẹ bá mi béèrè lọ́wọ́ wọn kí ni next. If not restructuring, what next? We have to look at ourselves and see whether we have strived enough to build a nation before and after independence. Abdullahi was apt and forthright. My honest opinion at this moment is that it has not, and that is the need to bring the conference together. At this time, there is no need to sentimental about it. We cannot really build a country with the way it is now. What is the Dakule consider? What is the Dakule consider? Àwọn ará northern wọ́n ti fagaya o wọ́n ti tiná bọlé o wọ́n ti yẹgi nídìí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tán sásábẹ́ àbòsí. If at the end we could not achieve any form of consensus, then we should go our separate ways. Who will not align? The ayes have it, no to the nays. Northern láwọn ń lọ
lélọ líkẹyìn bọ̀ìbọ̀ì Nàìjíríà ti pín kankan make it official ni Nàìjíríà ti tán. ẹ ti rí fídíò yẹn wọ́n ní Fúlàní ṣàlẹ́rí yẹn ó ní kò sí ní any part ní south ẹja sọtilẹ̀ Yorùbá tó já sí wípé anywhere any village any city tẹ́ bá ti rí àwọn Fúlàní tí wọ́n ń gbé bẹ̀ tó ti ń lọ sí bíi 5 to 6 months and above wọ́n ní ọba tó wà ń bẹ̀ yẹn baálẹ̀ bẹ̀ yẹn wọ́n gbé owó burúkú fún òun lẹ̀ ń gbọ́ lẹ́nu wọn yẹn. Mr. Sunday Ayeni wọ́n ti fi kú pa Mr. Sunday Ayeni ò ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ pápápá. Some aggrieved women in the Uba Okakoko community in Akoko Southwest local government area of Ondo State have staged a peaceful protest to condemn the incessant killing by suspected herdsmen in the area, calling on the government to salvage them from the invaders. The corpse of Ayeni was found on his farm. Wọ́n bá òkú Mr. Sunday Ayeni ní orí oko ẹ̀ ní ọ̀nà tí wọ́n ti gé wọ́n ti fi àdá ni wọ́n fi ṣapa. Mi fẹ́ kà lóyìnbó ń bè ni. Wọ́n ṣá tó fi kú. Kódà wọ́n mú ìfun ẹ̀ wọ́n ṣá títí tí wọ́n la ikùn ẹ̀ wọ́n kó ìfun ẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ yẹn á ti rí fídíò yẹn ní orí WhatsApp. Wọ́n wá tún mú wọ́n wọ níwọ̀kúwọ̀ wọ́n wọ títí tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. Few days after the incident occurred, just a few days after the deceased received monetary compensation for his farm, which was destroyed by cows allegedly belonging to herdsmen in the area. A resident of the community who preferred anonymity revealed that Ayeni's farm was destroyed by the herdsmen last week. Video torí yẹn kò ń ṣe epic movie. Kò kì í ṣe home video. Ó ṣẹlẹ̀ last week ló ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Àwọn obìnrin Uba Akoko ní Ondo State. Àwọn ni wọ́n rìn òhò síta tí wọ́n lọ fẹ̀hónú hàn ní pálàsì ọba wọn wípé kí wọ́n lé gbogbo Fúlàní tó wà ní Uba Akoko kó lé wọn dànù. Wọ́n fi tipátipá bá àwọn arúgbó sùn àtàwọn omidan ní orí oko wọn wọ́n á tún pa wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe pa Mr. Sunday Ayeni òun nìkan tí ó ṣẹlẹ̀ mẹ́yẹn. Wọ́n wá ní however a resident of the community who preferred anonymity revealed that Ayeni's farm was destroyed by herdsmen last week. However, the situation was resolved by security agents and community elders who intervened and facilitated the payment of an undisclosed amount of money as compensation to Ayeni by the herdsmen. Àwọn Fúlàní lọ kó màálù jẹ oko Mr. Sunday Ayeni ní Uba Akoko ní Ondo State. Wọ́n bà oko yẹn jẹ́, wọ́n ní Mr. Sunday Ayeni lọ fẹjọ́ sùn àwọn security agents àti àwọn àgbààgbà ní community ibẹ̀. Wọ́n wá pé Fúlàní yẹn tí wọ́n fi màálù ẹ̀ jẹ oko wọ́n dẹ̀ ní kán lọ ṣe estimation nǹkan tí ó bàjẹ́ wọ́n ṣá compensate kí Fúlàní ẹ̀ kó compensate. Mo fẹ́ kó fẹ́ léyìí kẹ́kọ̀ọ́ ni kó bá mi share fídíò èkó kan gbogbo àwọn èèyàn wa back home nílé wípé ẹni Fúlàní tó bá fi màálù jẹ oko ẹ̀ ó mọ̀ọ́mọ̀ wá tọ́jà ẹ̀ wọ́n fẹ́ wá pa ẹ́ ni wọ́n fẹ́ kó kú ni. Àbí kò tí ì yẹ bẹ́ẹ̀ yẹn wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni kì í ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ dàtí wípé wọ́n compensate ẹ kò mí ìpẹ́ mi ẹ̀ dé àìmọye bẹ́ẹ̀ ni wọ́n àtẹpa tán ti compensate tí wọ́n sì pa sórí oko tí àgbúrò wọn mọ́ eléyìí báyìí àṣírí yẹn tú ni lẹ́yìn ìgbà tí wọ́n ṣe kí ni tí wọ́n compensate Mr. Sunday pẹ̀lú oko ẹ̀ tí wọ́n bàjẹ́ òun ni wọ́n lọ pa sóko. The protester also accused the herdsmen of raping women on their farmland and destroying their crops. Speaking on behalf of the protesting women, Abigail Ojo narrated their ordeal, stating that they had practically abandoned their farms due to fear of being attacked by the herdsmen. We call on security agencies to help find lasting solution to our problems. We are protesting to let the government know our plight. Ṣẹ́tìrí ara nǹkan tí à ń sọ tí èmi sọ ní ìgbà protest lélẹ̀ kì í ṣe pé kẹ́ protest láti lọ bà nǹkan jẹ́ àbí pé láti sọ pé ẹ̀ ń gbógun ti ìjọba ẹnìkan kò sẹ́ni tó gbógun ti ìjọba anybody. Ṣùgbọ́n ní ìgbà protest ẹ̀yin tẹ́ ti ní bad experience àbí tó ti pa family yín àbí tẹ́ survive tẹ́ bá gbé placard tẹ́ kọ́ wípé security o nǹkan báyìí ló hàn yín léèmọ̀ àti nǹkan kan nǹkan ta ní kẹ́ ṣe nìyẹn kí gbogbo àgbáyé kí wọ́n rí ẹ má jẹ́ ká máa kú ẹnu jù ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ Yorùbá ṣé ẹ̀rù ni wọ́n fi ṣe oògùn sí yín lára ni ní ìpilẹ̀ṣẹ̀ Yorùbá wọ́n láyà bí ìrá ni o wọn kì í bẹ̀rù ṣùgbọ́n kò ṣe Yorùbá àsìkò yìí ó dẹ̀ pé Yorùbá tán láyà ńgbà yẹn gbogbo wọn ti kú tán ó dẹ̀ pé Yorùbá àsìkò yìí wọ́n ti lọ ṣoògùn ẹ̀rù sí yín láyà nǹkan tí ò tó bẹ̀rù sí Yorùbá àsìkò yìí wọ́n á bẹ̀rù mi ìríru yín rí ẹ̀ tún lè sọ̀rọ̀ ẹnu
ẹ lè sọ̀rọ̀ ẹnu kò dẹ̀ sí nǹkan tó ṣèrù fún yín lára ju àbòsí àtọ̀tẹ̀ àbòsí kẹrí kan bí yín mi sí ń bẹ́ẹ̀ lóòótọ́ ni mo wà ń bẹ̀ mi ò gbọ́ ìgbà tó ń sọ yẹn èèyàn kan pè mí lórí fóònù irọ́ ni ó gbọ́ o àbòsí náà pé kò sí nǹkan míì ṣe rí bó ṣe hàn yín léèmọ̀ ṣe ti rí wípé àwọn àgbààgbà wa wọn ò rẹ́dí àti ṣe kankan ìwọ tó bá wá jẹ́ YouTube ti tèmi bẹ́ẹ̀ tó bá lọ lísìn tó ń lísìn sí wọn àwọn àgbààgbà wa wọ́n ń ṣiṣẹ́ fún àwọn politicians ni irinṣẹ́ politicians ni wọ́n àwọn gógó ní kẹjẹ́ ká fèsì ẹ tẹ̀ sì jẹ́ ká wá fi bàbá Tinubu sílẹ̀ ká máa tiwọn náà máa bá wọn lọ́wọ́ wa o ṣùgbọ́n ṣé wá rí àwọn àgbààgbà yìí ẹja padà sórí wọn níbi tá a bá dé ẹ̀yin àgbààgbà lọ́wọ́ ti tèmi ẹ tún ti rógo èmi ò lẹ́nìkan níbi tá a bá dé ẹ má sọ fún mi kí n má sọ̀rọ̀ àgbààgbà pẹ̀lú àlàyé tí mo ṣe sílẹ̀ báyìí ṣé ẹ kò ti yé yín pé àwọn gan ni major problem ta ní àbáwọ̀ kan náà ní bàbá Tinubu kó 50 million fún kí wọ́n máa pe fún gbogbo aráàlú kán má bọ́ síta láti wá protest fún ẹ̀mí wọn okay bàbá Tinubu kí ni nǹkan tẹ́ ti rí sí kéèsì Mr. Sunday Ayẹni nísìn ó yẹ ẹ bá mi bèrè níbi comment section ẹjọ́ ọba ọkà àkókò ẹjọ́ Sàdádì ẹjọ́ torí a mọ̀ wípé ẹ̀yin Tinubu lẹ́yìn náà máa wà ẹjọ́ kí ni ìdájọ́ wo lẹ fẹ́ ṣe fáwọn tó fi kó òjijì pa Mr. Sunday Ayẹni ó lọ sórí oko Mr. Sunday Ayẹni kò sí lára àwọn lazy youth tá ń bú o ṣé ẹ̀ṣẹ̀ nísìn bó ṣe lọ sórí oko bó ṣe lọ pa sórí oko ẹ̀yẹn nísìn ó máa encourage a lot of our other brothers and sisters láti lọ ṣiṣẹ́ oko àbí òun lẹ́ ń gbọ́ táwọn ìyá yẹn rìn òótọ́ gbọ́yàn síta lọ́sàn gangan wípé wọn ò lè lọ sórí oko mọ́ tó bá bá wọn lóko wọn á rèpù wọn ṣé mo wípé kí ní ríbọ́ abẹ́ àwọn lórí burúkú yìí wà láìtàláì wọ́n ti ríbọ́ di màálù wọ́n ti ríbọ́ ìdí màálù wọ́n tún lọ ríbọ́ dí àwọn ìyá yẹn àgbégbinni ẹni bábà ló mọ̀ wàhálà ń ṣẹlẹ̀ igi dá lóko etílé ẹ gbà mí ẹ jẹ́ a máa lọ ẹ jẹ́ kó ní kálukú máa lọ bàbá Tinubu èwo lágídí ọ̀ràn èwo lágídí òfò ó ṣe kò ṣe bẹ́ẹ̀ bá pé Nàìjíríà bí Nàìjíríà bá fàyà pẹrẹgẹdẹ bí aṣọ náà lónìí aṣọ tó ti kó wàlẹ́ orúkọ yín ò lè parẹ́ mọ́ orúkọ yín ti wà lára president Nàìjíríà ṣe bá achievement tẹfẹ́ nìyẹn ó sì ti wà ń bẹ̀ ẹ do the needful àwọn ará náà ti ní ẹ pín wa wọ́n ní bó bá jẹ́ regional bó jẹ́ restructuring bó jẹ́ kíní ìka ẹ pé wa náà ni ẹ tí ẹ ṣe kan everybody ló ń béèrè fún nísìn kì í ṣe Yorùbá nìkan kò dé ṣe Biafra nìkan ó yá kí wá lẹ́yìn kan tẹ́ rí sọ sí gbogbo àlàyé tí mo ṣe kalẹ̀ ṣé kò tí ì tó ká pín ṣé àwọn nọ́dẹ́nà táwọn bàbá wa ń sásábẹ́ wọn pé wọ́n Nigeria is not negotiable àwọn ni wọ́n wá sọ sí pé amalgamation gan àwọn òyìnbó tó so wá pọ̀ wọ́n ti sọ ní 1914 wípé after 100 years tí ò bá ṣe ìgbésí ayé ò bá ṣe gbé tó nírẹwọ tájọ́ nira wa lára bó ṣe ní wa lára ń sìn oníkálukú rẹ ó free láti fọ́dàgbé ẹjọ́ ẹ̀yin wo lẹ wá fọ́ọ̀sì wa tẹ̀ mú wa dúró Nàìjíríà ti pín oníkálukú ti dá dúró ẹ̀kan tí ìmọ̀ ni and that is why tá a lè nífẹ̀ẹ́ ara wa ẹ gbàgbé first marriage tájọ́ ń ṣe fúnra wa that àjọ ní intermarriage àbí kìnìkan kò mí pé we love one another ẹ fọ́dàgbé jọ ṣó ti bá mi subscribe sórí YouTube channel mi bá mi fọwọ́ kú ṣe ọwọ́ mi support mi kí ló ń bá mi jà fún dáàdì ò sí lára wọn ṣé dáàdì ẹ wà lára wọn mọ́mí ẹ wà ń bẹ̀ ó yá bá mi bá wọn sọ̀rọ̀ káwọn náà do the needful mi kì í ṣe ọ̀tá yín bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá àjọ máa ṣe tó fi máa mọ́ ni àjọ máa fọ́ tó fi máa mọ́ ni lójú ẹ̀mí ìwọ àtèmi ni orúkọ wo ò ní parẹ́ má jẹ́ kó sú ẹ èmi náà jẹ́ kó sú mi ni àjọ ní jẹ́ kó sú wa ni torí tí iná ò bá tán láṣọ ẹjọ́ máa lè tán lẹ́ẹ̀kan náà ó ti yá ẹ jẹ́ ká tún jọ bẹ̀rẹ̀ fẹlẹ̀ náà tẹ́lẹ̀ kí la fi ìjà dé ó yá bá mi drop comment ẹ̀ sábẹ́ comment section má gbàgbé láti bá mi tọ́bọ̀ bá mi mú fídíò èkó bá mi bò kó lọ fà.